kan lẹ́nìí. Ẹ kúrò lẹ́ máa ṣe dáadáa lẹ wà má. A dúpẹ́ jèrè. Ṣé ọmọ Yorùbá ni yín? Yorùbá ní ọ̀rọ̀ dá lẹ́nu mi sáká. Níbo ni ìlú yín ma? Ìbàdàn ni. Báwo lẹ ṣe nífẹ̀ẹ́ oríkì Yorùbá sí? Mo fẹ́ràn rẹ̀ gan lọ́pọ̀lọpọ̀ tọ́rọ ọmọ Yorùbá ni mí. Ọmọ Olúyọ̀lé ọmọ àjòrò sùn, Ìbàdàn nílé Olúyọ̀lé ni ọmọ àjẹ bí yóò fi ìkara fọ́rí mu. Olúyọ̀lé ní dákan lùkàn bẹ̀rẹ̀ lójú ogun. Ẹ mọ̀ wí fún wọn pé ogun ò kó wa rí. Ogun ò kó wa rí. Ọmọ Ìbàdàn ẹsẹ̀rú ẹnì kọ̀ọ̀kan. Ogun ò kó wa rí. Ó yá ẹ bá ń kọ́ mọ òkè láǹtí láǹtí. Láǹtí láǹtí. Ẹ bá ń kọ́ mọ òkè láǹtí láǹtí. Láǹtí láǹtí. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹ ìgbín yóò fi ìkara fọ́rí mu. Ogun òkó Ìbàdàn rí olórí ológun ni bàbá wa ṣe. Àwa lọmọ ìlú Ìbíkúnlé. Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ẹ mọ̀ wí fún wọn pàgbàlá Ìbíkúnlé iwájú oko bàbá ńlá bàbá ẹlòmíì lọ. Àgbàlá Ìbíkúnlé wa ti wá tó ìkòkò ó sáré. Ẹlẹ́yẹlé lomi ti tẹrú tọmọ láyípo mu. Àṣẹ èjì rẹ̀ lómi àbúmúbù wẹ̀ nínú ilé bàbá rẹ̀. Tọ́ba wá pé Ìbàdàn ń mẹ́rù ẹrú rẹ̀ ẹ̀ sì tún mẹ́rù. Ìtàn kan wà tọrọ mọ́nà ọbẹ̀ wọn torí jagunjagun níran bàbá wa bí bàbá wa bọ́ bá rojú ogun wá kó ẹrú wálé. Ẹrú tí bàbá wa kó wálé látọjú ogun kán tó rojú ogun. Ẹrú ọ̀hún ó ti dakọ ni. Ẹrú ọ̀hún ó sì wá mọ́ mẹ́rù lójú ogun. Náà ṣe ń pè wá lọ́mọ abẹ́rú mú wọn lójú ogun. Ìbàdàn mèsòrò àgọ́ òròlẹ̀ jẹ́sùn nínú ilé bàbá rẹ̀. Ẹ mọ̀ pé ọmọ ọlọ́lá ni wá òwe. Ọmọ ọlọ́lá ni wá òwà. Gbogbo Ìbàdàn ọmọ ọlọ́lá ni wá. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Ó yá wọlé mi dèmí. Wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn. Ẹ má wọrí ata ló ń tà, mo máa gbá pẹ̀lú ata kan lẹ́nìí.